bìkínì torí Àyìndé ṣọjọ́ bí wọ́n bá Àyìndé relé. Ojúmọ́ re ló mọ́ lóde tòní o. Àyìndé Adégbéra nílé kò dìde òní ní sọjọ́ bí rẹ̀. Babátúndé wá dá mi lóhùn ìwọ ni kò bẹ̀rẹ̀ fún o. Ilé ọkọ Àjíbọ́lá bèbí o. Àjíbọ́lá ọmọ wọn lọ yọlé o. Ọmọ kú tí ń pọmọ tí bàbá ń dúpẹ́ o. Ọmọ àrùn tí ń ṣọmọ tí yèyé ò gbọ́dọ̀ gbìn ní ṣẹlẹ̀ bàbá tó bá yà rẹ̀ lọ́mọ. Akíìmù dákun wá mọ̀ dá mi lóhùn ní gbèjègbèjọ. Àyìndé Adé aya rẹ̀ ló pè mí o. Ó pe Adéọlá ẹni láyájọ́ ọjọ́ wọn bọ́lọ́lùfẹ́ mi wá bá mi kì í kínú rẹ̀ kó dùn dáadáa. Olólówó orí mi ni mo bọ̀ wá bá mi kí o. Ìfẹ́ ayé mi ni mo bọ̀ wá bá mi kí o. Bàbá àwọn ọmọ mi ni mo bọ̀ wá bá mi kí o. Ó pàdé ọlá bá mi kàyìndé mi kínú rẹ̀ kó dùn dénú o. Happy birthday to you o. Olówó orí Àjíbọ́lá tí ń ṣọjọ́ bí lónìí o. Ǹlẹ́ bàbá Akínọlá bàbá Mariam àti sáńkọ́ ṣe ń bẹ̀ lálàáfíà ara ikú ò ní pa àwọn ọmọ tó bí o. Àyìndé àrùn oníṣẹ́ àwọn ọmọ rẹ̀ nígbàkúgbà o. Ó ti ń dára fún ọ kò ní bàjẹ́ lágbára Elédùmarè ọba. Ojúmọ́ òní mọ́ká mọ́ṣe rọ́mọbì lórí àtẹ ojoojúmọ́ láwọn ọmọ rí ọwọ́ òbí ràn. Bọ́ọ̀dún bá ti dé pèrègùn àmáwọ̀ tuntun bọ̀ wálé ayé. Ilé ayé rẹ̀ ò ní dorí kodò bí ẹ̀rọ afami ìgbà rẹ̀ títí wá ń dùn yé Elédùmarè oníjó kan láì. Bá mi kọ́ lẹ́yìn dé o. Akíìmù aya rẹ̀ ní bòdénú lé àwọn bàbá rẹ̀. Ìkìrun ló pélé o. Olérò tí ó rébẹ̀ ó mọ̀ ṣàfihàn. Ẹni ìṣókájọ́ lọ́wọ́ ẹni ìṣókájọ́ lọ́wọ́ Ìkìrun àgùnbẹ́ ẹni ìṣókájọ́ ẹni ìṣókájọ́ lọ́wọ́ Ìkìrun àgùnbẹ́ ilé òbí o. Ìkìrun àgùnbẹ́ mẹ́lẹ́ ní àtẹ̀ká níyàn mẹ́lẹ́ ní ẹ̀wẹ̀lẹ̀ Ògúnràlú níyó Tógúnràlú ọmọ àtògùn bọ̀ wá bọ̀ ṣàgùn. Ọmọ tẹnigbọ́lá onígbọ́ àtàrẹ ọmọ akíndílé òwe ọmọ akínlójú ìrẹ̀lẹ̀ tí mú kírun roko ìrẹ̀lẹ̀ tí mú kírun rọ̀ṣà ìrẹ̀lẹ̀ tí mú kírun gbogbo ọ̀yà ló wọlé nílé rà Ọbalúfọ̀n ṣetán ló wọlé lẹ́rìn Ṣàngó ló wọlé ní Kòso. Ìgbà ìrẹ̀lẹ̀ ṣetán o ìgbà ìrẹ̀lẹ̀ ṣetán tí ó wọlé Ìkìrun àgùnbẹ́ ó lé obì ló wọlé sí nílé bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Ìbílẹ̀ àgùnbẹ́ lágbọ́pá lórí ẹrú ilé yín ó gbọ́dọ̀ dèrè o. Ìwọ̀fà bàbá rẹ̀ ó gbọ́dọ̀ dòtún kóró. Ilé ọmọ tógún bọ̀ wá bọ̀ ṣà ọmọ bí ṣùgbọ́n ìdíná máa romú bẹ́pọ̀ ọmọ akíndílé akínlójú ògùn ibi àtìrún sílà pé làkìrún ibi ìkìbárùn sílà ọmọ pè ní kìrún nílé bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Àyìndé Adé o Akíìmù o Babátúndé mo ni o mọ gbóhùn ẹnu mi. Bọ́dún bá ti dé orógbó àgbo bọ́dún bá ti dé obì oníṣẹ́yìn ọmọ sórí ìgbà rẹ̀ títí ń dùn yí Elédùmarè oníjó kan láyé. O ní báwọn rìn ní bèbí ẹ̀wọ̀n o ní pàṣán ayé. Ijó àjùmọ̀jò kò ní díjó wọ̀ nìkan lójú àgbo. Ilé tí wọ́n bá ti wọ̀ dílé owó ọ̀nà tí wọ́n bá ti tọ̀ dọ́nà ìyanu. Àrídùnnú rẹ̀ ò ní pa ọ́ lẹ́kún. Mo ní o má ṣe gbàgbé aya rẹ̀ tó mọ rírì rẹ̀ lónìí wá kí ọ lónìí náà. Ó ní o má ṣe pàṣán ayé. Àjíbọ́lá ni o má ṣe yànkú. Ó ní o má ṣe ṣiṣẹ́ fọ́mọ ẹlòmíràn jẹ. Ìfẹ́ ẹnu lè yàn nìkan lágbára Elédùmarè ọba. Àṣẹ ìṣàmọ́dún ọdún re ọdún dùnnú ló mọ̀ ṣe òye.